الله الرحمن الرحيم ألف لام را كتاب أحكمت آياته ثم فصلت من لدن حكيم خبير ألا تعبدوا إلا الله إنني لكم منه نذير وبشير الحمد لله أبا لكني لا تني أتنشي أتني داجا ose gbe mejeji kale faye lati wa gba abo mejeji lodo re njo abaku me o ara awon nabi olohun waye alayhi wassalatu wassalam wa jise ise ni ise to po ni o wa ko yi to po ju ninu gbogbo e o ku fun anna muhammad sallallahu alayhi wasallam idi to fi gbe to fi ko gbo e to poju fun anabi ona ni iwe awa alquranu yi iwe ta te siwaju yin lo fi poju gbogbo tawon yoku lo tori gbogbo oro ti nbe nbe awon kanka kanka oro ni ti ki se awon oro ti o kere oro ta ti nso nbo tawon agbalagba ti nso bo ti pe ti pe ka to di pe won bi awa ti an tu so so seku fun ro awa yi e ti ma wi pe oro to tobi nkan to tobi ona la fi so wi pe ka mu nto tobi ninu nto tobi fe ni to tobi Qur'anu la gba ko tobi ka mu nto tobi ninu nto tobi Feni to tobi Qur'anu la ma to tobi Amabe to tobi ninu to tobi Feni to tobi Qur'anu la ma tobi ma iwe yi ntuma eni ta fun wa ka ni ntuma we isi ntuma eni ta fun ni we ni iwe yi gbogbo nkan ni nso ko si se kan ku ma so o so gbogbo n to ti koja o tun so n ti o si lodo tawon to koja to ti wa ti pe o tun so n ti o pada sele o tun so n ti o tun pada ma sele lo o ko gbogbo e o ko soju kan awa n pe ni alquran alkarim alquran alazim ko si n ti won pe ta wa pe majidu iwe ti o ma tuntun ni kika iwe ti o ma tuntun ni gbigbọ eyan gba niseju kan yo to fe gbọ niseju to ba tun tele ko wọpọ be sumo Qur'an yi na kan na la se be awa fe ni to tobi na awon anabi olohun to kanka na awon anabi olohun asiwaju gbogbo won alapanleju nu gbogbo won lalapanle sugba lapanleju lo ni anabi muhammad sallallahu alaihi wasallam Surat Yunus òun ni agunlẹ̀ rẹ̀ láti ọdún mélòó nù ni yóò fẹ́ lé lọ́dún méjì àwa bẹ̀rẹ̀ Surat Hud Yunus ọ̀kan náà wà nẹ́bí ọlọ́ni ń jẹ́ bẹ́ẹ̀. Àlẹ́ ìsẹ́lẹ̀.
Hud. Ọkan náà nabi Ọlọ́run ní jẹ́bẹ́. Alayhi salatu wa salam. Méjèèjì wa tẹ̀léra wọn pọ̀. Ìdí tí méjèèjì fi tẹ̀léra wọn pọ̀, a máa yàrá rẹ̀ nísìnyí. Hud yìí, ọjẹ́ súra kan tó mú ewu dára nabi. Sallallahu alayhi wa sallam. Àtàtì Bàkárẹ́ fi lọ bá nabi wípé Kọ́dṣíptà. Ewu ti dára yín kí ló dé? Àwọn ti gbàgbé pẹ́ni tí bá ń dàgbà ní ewu. Ṣùgbọ́n èèyàn tún lè má dàgbà. Ó sì máa wewu. Kí oòrùn funfun ó jáde lára rẹ̀, Kọ́dṣíptà. Irun fun ti dé lára yín. Ọ̀pọ̀ ẹ̀. Anabi wa ń fún Abubakar lésì wípé. Ṣayyabatni ni Hud. Huda. Ó ní Surat Hud ló sọ ń dábẹ́wú. Wàlwáqíà. Surat Al-Waqi'a ló sọ ń dábẹ́wú. Wàlmùrsalát. Surat Al-Mursalát ló sọ ń dábẹ́wú. Wà ámà yàtà sá àlùn. Ámà yàtà sá àlùn ló sọ ń dábẹ́wú. Wà ìdà ṣàmṣù kú wírọ̀t. Ìṣá ṣàmṣù kú wírọ̀ ló sọ ń dábẹ́wú. Àwọn Súra ní lọ bí mẹ́rin àbí márùn-ún kọ́ ni. Ní tìtorí pé ọ̀rọ̀ tọ́lọ́wọ́n bá kó sínú rẹ̀, ọ̀rọ̀ tó tóbi ni. Gbogbo tí ń bẹ nínú Surat Yunus ló wà nínú Surat Hud. Wọ́n wá kó usulu dini la amma. Wọ́n kò sínú ẹ̀. Ètò yóò fi máa báyìí pé bó ń bá ṣe eré yìí nínú ẹ̀sìn ni tóun ò bá dédi eré yìí, òun ṣe dáadáa pẹ̀lú ẹ̀sìn nù ni. Usulu dini la amma. Ọlọ́run bá kó sínú Surat Hud. Surat Hud yìí, ó kọ́ ohun tó pọ̀ sínú. Àkọ́kọ́ nínú ohun tó kó sínú ni Isbaatu Kawni Al-Qur'ani min indillah. Láti fi sọ fún gbogbo ayé pé ìwé yìí o, ọwọ́ ẹnìkankan ò sí ní ara rẹ̀, ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Bá a bá lọ nu Súra kan yìí náà ní àyà 13. A bá ń bẹ́ẹ̀ níbi tọ́lọ́run bá fi wí báyìí tí wọ́n papọ̀ mọ́ ohun tí wọ́n sọ pé wà ń bẹ̀. Amúyàkúlù nàftàráhù. Àwọn tó ń jíṣẹ́ yẹn fún wọn wí pé. Iftaraahu. Pé gbogbo ohun tó ń wí yìí kò gbọdọ̀ já sí pé ẹnìkan ló gbé wá. Àbọ́lọ́run rẹ ló gbé wá fún iftaraahu. Ìwọ ló jókòó lóhun. Kul fa'tuu bi 'ashri suwarin mithlihi muftarayat. Ó ní kò sí láburú bẹ́ẹ̀ bó bá rí bẹ́ẹ̀. Èèyàn lẹ́yìn náà, èèyàn náà lèmi náà, ẹ̀yìn náà lọ mú Súra mẹ́wàá wá tó dàbí rẹ̀. Wàdà ọmọ ní sàpá tó mẹ́wàá ní láàyè ẹ̀hún tó ń sàdéqì. Ọmọ tó wá jẹ́ yìí nìkan, ẹ pé àwọn tẹ mọ̀ wípé wọ́n lágbára pẹ̀lú yín tí ń já lágbára yín, àwọn òrìṣà yín ẹ pa àwọn náà mọ̀. Ẹ̀hún kò tó ń sàdéqì. Tó bá já sí pé òótọ́ ni ń tẹ́ wí. Ìyẹn fi yé wa pé Isbaatu Kawni Al-Qur'an min indillah. Ìwé yìí ò kò sí dàrúdàpọ̀ mẹ́. Ẹlẹ́ẹ̀kejì, ọ̀nà ni Tawhidullah. Gbígba Ọlọ́run sẹ́yọkan.
imbe ninu sura to ti koja tin je sura to yunus gba olorun se yo kan yi meji lo pin si won pe tawhidu kani al uluhiyya won pe kani arububiyya eti won pe ni al uluhiyya yi ohun ni ima josin fun olohun eyo kan eyi tola won ba fe nuka ninu matline sura yi bi tola won ba ti so pe alla ta'budu illa allah e gbodo josin fun kankan illa allah aya fi allah Allahu taleri uwa latara oruko yen Allahu ti o pa enu po taidu keji yen tin je rububiya yen tuma si al khaliqu ar-rabbu al khaliqu ar-rabbu Adeda, atoju eda, rububiya, lotele uluhiyya, uluhiyya ni pe, imolon loka ti, silon we yoka. Rububiya ni pe, mimolon si pe, onin toju ugo, gbonka. So I go to my bed, Lorapu, and Erobu Samawa, Tiwalardi, Toba Lono Sura, Takweni Sura Tule, Ankabuti, Connie. Naam, Ankabut, Aya 61. Mitola, Bati, Muaba, Ipe, Wala Insa Alta, Woman, Hala, Samawa, Tiwalardo. Toba, Pebu, Guan, Wayik. Si odo ara re to wa bi won lere wi pe man khalaqas samawati wal arda ta lo da oke ta lo da ile wa sakhara ash-shamsa wal qamar ta lo fun orun lagbara ti fi ran ta lo fun osupa lagbara ti fi ran la yaqulunna allahu ni daruko elomi ijo lohun oba lo tori pe oto ni nti won sin sugba pelu boye ja si pe nti won sin yi oto lo ba wa lodo ti won won gba yi pe nta won sin yi ko lagbara ati da oke ati le nta won sin yo lagbara ati da orun atosupa won wa nje wo robu pe eniyan lo da oke lo da ile eni ni lo fun orun ni agbara pe ko ma yo lasiko to je ko to je ko yo osupa ko ma yo lasiko to je ko yo nititori pe mejeji ni nfun wa ni ituma pe sama nbe ile nbe tori pe ti ile o ba ri orun ti ile o ba ri osupa ile o ni ma je ile gbogbo nti nbe nbe nu damu ni won ma wa olorun lo ma atawon oluwadi olorun lo ma to fi sara orun bibe orun ati bibe osupa lo ta male aye ta fi n paye laye Allahu akbar orun lo ja ma osa osupa lo ja ma oru awon mejeji dere won rin ni ririn won ni na ni won fi nsanfani fun wa ninu aye ngba ta ba nlo ba se wa nisin orun lo bi ko lo wo pelu bo se lo bi ko lo wo yi nibo mi won wa loru
osupa ti rin debe osupa ti rin debe bọlọrun ba se gbe mejeji kale nu ni lati ma fi show fun gbogbo aye pe aye le ngbe njo to ba wa aye yo wa ka mejeji ko yo wa dorun Allahu akbar awon ara tin bembe tin benu surat hud ato idu bembe eto wa lona mejeji ninu e ni isibatu le bahasi wal jazai wi pe baba ku ti won sin wa ku je ku tun ma jaye meji wi pe sọlọrun ba le gbe wa dide ko tun ma fun wa lesson ta ba se isibatu n tan pe ni isibatu ni pe ifi idi nkan irin le wi pe be ni ko si n to ye ko si n tin so wi pe be ko be nikan ba ni ko si orun ko so na ko si gbe nde ko si wo fun re to n soro ibi kan sha ni won na tin bo to ti wa ran tin mo Allahu akbar ba lo sa so ba pe ko si gbe nde ninu sura kan yi na lọ́lọ́run ọba ti sọ pé ìlàlá ìmáríjì òkun wà wàhálà. Kò lè ṣe ìyókò ní ìlàlá ìmáríjì òkun. Máríjì òkun ìpadà sí yín ń já sí pé ibi tẹ́ ṣe rí padà sí. Ìlàlá ahì. Ọ̀dọ̀ ọlọ́run ni ìyẹn ń túmọ̀ sí àlùbá àṣọwọ̀lì jásà. Wàhálà. Kọ̀lẹ̀ ṣe ìkọ̀dí. Kọ̀dí ru alákùnlé ṣe yín. Gbogbo nǹkan lọ́lọ́run lágbára lé lé lórí. Tó o bá ń ṣe iyè méjì, wo bó o ṣe wáyé. Wo ohun tó kúò láti ibì kan bọ́ọ̀bì kan. Wo omi tó di ẹ̀jẹ̀. Wo ẹ̀jẹ̀ tó di ẹran wo ẹran ta mégungun ń bẹ̀ wá wo egungun ta fẹ́ràn bò tó wá fọ́ọ̀mù wọ pé wọ ni. Allahu akbar. Àbí fọkàn sáwọn náà lè yìí sáàmà láhámà gbà tí egungun yẹn wà ń bẹ̀ ta wá fẹ́ sọ pé kò ṣe sọ pé tó wá yẹ pé egungun nìkan ni a nílè máa dúró wora wa. Ọwọ́ amú àwọ̀ fàkàzáwọ́ náà lè yìí sáà. Ọwọ́ amú ẹran ó fi bo egungun nì. Ọ rí pé ẹran nìna ò tí ní níyì tó. Ẹsẹ̀ wa mú awọ. Ẹsẹ̀ wa fi bo ẹran nì. Fọ́nmà àúnṣà ànáhù kàlùkọ̀ náà àárọ̀. Fatabaraka Allahu ahsanul khaliqin. O se wa fi n to fi ma seju emi n to fi ma seju n to fi ma gbaran n to fi ma lanu n to fi ma yi owo pada n to fi ma fi yi ese pada. Allah thumma ansha'anahu khalqan akhar. Fatabaraka Allahu ahsanul khaliqin. Wa huwa ala kulli shay'in qadir. Ninu ti sura yi ko sara ona ni sibatul basi wal jasa'i ona ni pe jokan jokan to ni kaluku wa ba fayele won tu pada gbe wa dide a wa sisi o nta se laye. Nínú tí sura yìí kó mara ikhtibaru al-bahas li ma'rifati ihsani amalihi gbogbo tí ń jẹ̀dá láyé lọ́lọ́run gbé ìdánwò tì tá à ń pè ní tes. Tàbá lọ́nu súra yìí kan náà nínú àyà keje.
ليبلوكم أيكم أحسن عملا ألا ني مو داين ني تيتوري ليبلوكم مو فتسي أيكم أحسن عملا مو فوني تي او شي دادا نيشه أمي ني بين gbogbo eda tin be laye l'Olorun ba gbe tesi si lowo tesi ni na ni pe ise bu nbe ise re nbe a wa fe ma nti o se rere a fe wo eni ti o se buruku li ya belu wa kum ayyukum ahsanu amala tori pe dada to ba se ouna ni o fi ri dada ehsan aljazaul ihsan illa alihsan tori pe eyan ada eniyan nitori dada ni ada nitori aburu sugbon ni tin gbe aburu ni wa lesu o si ma ronu lara gege bi eje se ma ronu ninu ara ni ora le mi ti o ma se buruku lo ngo baya ni o ba bere si se dada ninu nti won ko le pe ko wa se laye lo tu pada sin ni ora le mi ti o ma se dada lo ni o ba tu pada sinu aburu o le ma je nnu nto je akole re ko ja si pe awon adapo adalu awon adapo lo ko ba tori pe gbogbo nti yan ba nse ninu aye eyi t'Olorun ba fe ju ni daada gbogbo nti yan ba wa nse ninu aye eyi ti yan ba se kanyin to fi kuro laye ni won so pe o je iru eni be lodo Olorun. Allahu akbar. Any ti ma se daada ni to Olorun je o le ba dele ladua ti won gbodo koko se funru eni yen baba yin ti se daada e sha dua fo Olorun je o ba jale o to ba bajale lo to di eni to da liyabilu wa kun ayyukum ahsanu amala ninu nti sura yi tu ko sinu ona ni iwa kafirire muminire kalonu aya kesan saya kokala ولئن أذقنا الإنسان منا رحمة ثم نزعناها منه إنه ليئوس كفور ولئن أذقنا الإنسان منا رحمة تابمويك كوافويني ثم نزعناها منه awa tu gba ko lowe na sa amen ya ti ri pe o n ba kini ni lo ogbe ndun ogbe awa ba tu wa gba yo innahu la ya'usun kafur le ba tu ba ni eni to ja kan mo na po won o le ri ke mo le ba tu ba ni eni ti edupe mo in to ba ti le mu iru eyan be se pe ta ba pe o dupe ta ba pe o gba yi pe n to lo tun le pada bo se pe to bu kan niyan to bu keji wala in azaqnahu na'ama ba'da dharra amassathu la ba tu gbe iderade tori pe ike ati dera ituma kana ni won sumara won ike ni magun ju idera lo ike anu a ma gun ju idera lo idera ma kuru laye taba gbe ni makade ba ba'da dharra amassathu leyin sebe yi pe rama yen ni won koko mu wa ngba ti rama yen de ta gba
Adi yawusu kafuru. Awa pada wa mu kotuma rorun fun deba. Lei ti o ti ri nira. La yaqulanna dhahaba sayyi'atu anni. Yo ma wa funra eni ni o ma wa funra re so yi pe dhahaba sayyi'atu anni. Inti o da ni ti ku o lodo mi. Innahu la farihun fakhur. Ni ti tori pe ti ri tutu leyin gbigbe yo wa bere si yo. Fakhurun. Yo tu bere si soro ayo. To ya ba soro fari. Illa alladhina sabaru wa amilussalihat. Ise si eni ti won wi ni waju ni intuma si kafirinu ni. Sugba ni ti o ni le se be. Illa alladhina sabaru arabani ti o ni je la farihun fakhur ti o ni ma yo ti o si ni ma soro ayo tori pe gbogbo gba te da ba wa laye lo gbodo ma wo re ni wiwo wi pe ti mo to si n to lo nbun mi yi abi mi o to si. Allahu akbar. Awon re kan mi wa, awon re mi wa. Te da o to si to ti o si je ebun re. Allahu akbar. Tori pe ibi ta ti ma kafiri ona nu ni. Mi ta ti ma wa ma mumini. Illa alladhina sabaru wa amilussalihat. Ebe pe suru lohun o di mun ti e. Wa amilussalihat. Ya bere si wuwa rere. Ulaika lahum maghfiratun wa ajrun kabir. Awon eleyi ni won ma lo maghfira. Idariji tan pe lasiri bibo. Wajirun kabi. Won si tun ma gba esan to tobi ju ti won se lo saburu yen na ni. Mumini muslimi gidi. Gbogbo n to ba ti de suru ne o fi ti. Tori ko ma pe ko to de ni na o je nkan kan. Allahu akbar. Gba to wa de to tu gba. Yo a tu terama ko ma sise re. Ma. Ko ma wuwa re. Tori aye in yi ni. Aye ma yi ni. To ba yi lo waju bayi. Felomi a tu yi pada wa seyin. Yo a daru mo lowo pe iru aye wo lo nwa yi. Sugbon ni to ba je mumini. Awon ti ma wi pe ninu ise Olorun abi ninu ise owo ohun meji na ni ninu ise owo Olorun abi ninu ise owo re toro Olorun mo gba kinu yo jo okun dada ko to mu esan yoju seni ati nsabu na gba lo ni ka ma je wele kele o wa po nu owo re ko wa ri pe n po si njo tolorun ba fe fa ile yen yo ninu owo ni taya re ju tayen. Allahu akbar. Allahu akbar. Naam. Ala nje ka fi yen ma iwon ti kafiri won. Iwon ti mumi ni won. Ah yes. Ninu inti nbe ninu iwe inu ni. So just go one time we lock up can lolo so ma topic kokan modu kokan ninu tin be ninu Surat Hud ina ture istihjalul bashar
lil khairi wan nafa'i Allahu akbar ero eyan ni pe ki dada o tete ma dodo on gbodo riya iya ke kini ya gbodo wa baun si no suratu hud kaina ni aya kejo ولئن أخرنا عنهم العذاب إلى أمة معدودة. الله أنت ما يبني يا لني. الله واش تعرف الله كم يا وابا. لكن بتشين. لكن بتشين. لا يقولن ما يحبسه. Yo ama tu wi pe se bi won ni yawo afẹ ni to ba nse ru n to nse ni bi en tin jowe ile na ni tin kan re n po si yo ayo ba yi pe e be ni yawo lowo ile ah won ri lodo tohun o tun wa ya ni kia kia fun ra e ale kilo de ti o tule mo na ألا يوم يأتيهم ليس مصروفا عنهم ألا نيودي تباعدي أني تفهمه كوفنيوسي وحاق بهم ما كانوا به يستهزئون وحاق به يوادتي ما كان حاق به وحاق به نيوبادبا ما كانوا به يستهزئون نكو بينكو يا يا ياك امبوني يا ناوا يا ياك امبوني يا ناوا تلمي تو وا لومي با تي تي ايكه باي يو وا رو يي بي بو سي ري لونو ني نعم الله اكبر نينو اوا كان تي سورا يكو سينو كفا ري نيه ekejere ni tabae ole bashari mukhtalifan Allahu ototo lolon gbe eda re kale ata fi qabuli din ata fi qabuli din o fi kan gbigba esin wole nu aye yan illa ma rahima Allahu Allah aya bene olon ba fe ke eni olon ba fe ke ni o bare ninu nto olon pe lesin Allahu ninu sura kan yi na ni aya 118 walau sha bale 118 to 119 to 119 walau shaa rabbuka la ja'ala an-nasa ummatan wahidan wa pe olorun ba fe ni yo se gbogbo aye ni ummatan wahidatan sikana wala yazal matan waida ki gogo owo ojo lowo ma ki gogo wa je pupa ka ma ri dudu la ri wa ta se ma ri kuku ki gogo wa ga papo tabai wal bashar mukhtalifan awenya adama wa na ni pe a ni papo soju kan ninu la kaya le papo ninu jeda wa le papo ninu esin gan le papo wallahi bo se ri no ile ko owiju ko torolohun to ba tolo ba fe moro wa yo mu wa lona kan ona kan ni o ma wa tu si gba ona na wala yazaluna mukhtalifin e oni ye oni gbo eyin niyan mukhtalifin e wa ni mukhtalifin e ni jora yin ninu esin ninu oro ninu iwa ninu ise illa marrahima rabbuka
afeni olorun ba fe fi anu sodo ti e ni oni ko je lesin islam allah walidhalika khalaqhum nititori e nititori itilafu yen gaganga alaka ohun lo fi da yin walidhalika khalaqhum wa se bayi kemi o se bayi ka wa rin pade ara wa pelu ntin be lodo ti e ati ntin be lodo ti mi on yoba na ma so gbogbo logbon la fin sogbon ayo aba si ni ikhtilafu ta ni ya penu ba la ife gbogbon logbon gba gbogbo awon afa wa awon afa wa idu o nbe ninu aya yi awon afa wa idu to po lona meji ilmiyatan wa amaliyatan o gba awon afa esin awon halul masaibi eri pe ti kan ba gba bi kan lo emi o gba bo mi lo la yasaluna mukhtalifin illa man rahima rabbuka walidhalika khalaqahum wa tammat kalimatu rabbika eti o ma wa je madoru ninu e o ni atafaruku fidi sugbọn tọlọrun ba fẹ kẹ kò ní jẹ mọdọrù fún ìwọ mùsùlùmí òun kìstẹnì èwo ló kan kó máa bá yẹn dì torí pé jẹlẹsìn kìstẹnì kìstẹnì kí ló dé tó ń bá mùsùlùmí yẹn dì torí pé jẹ mùsùlùmí ṣébẹ da ọlọrun ní gbogbo wa. ta tún wá gbé muslim ticket jáde lọtẹ yìí ẹn tó bá fẹ lọ fún mùsùlùmí lọ jẹ mùsùlùmí tó bá fẹ lọ fún president lọ jẹ mùsùlùmí kìrìsìtẹ́nì ní pífáìsì rẹ gbọdọ jẹ. wọn tún pín yẹn náà jáde. ìlàmú mi ní tọ́ra ilá káfíìrì tọ́ra àfàwà yusuf nabahani. bọ́lá yusuf nabahani ló lórin náà. a ń pè tíra náà ní mọ̀jùmọ́ wá tó lè kúbúra kọ́ ni. Orin ni gbogbo ẹ dilẹ o wa tun ni nasiru kan ni pari tan pe ni sa'adatul anami ila mu mi ni taura ila kafiri taura ajisu orin yenu ni oni bọlọ n ba fẹ pin a pin sọdọ mu mi ni taura nigba mi ìlà káfíìrì apèsọdọ ẹni tí kì í ṣe mùmí ní táwọrá nígbà mi. bó jẹ́ kìrìsìtẹ́nì ló lè ṣe ẹ̀fí bẹ́ẹ̀. ẹ̀fí bẹ́ẹ̀ ìwọ lẹ́jọ́ ìjẹ́ mùsùlùmí náà ni ẹ̀fí bẹ́ẹ̀. tí èyí bá ti ṣe ibi tó ní àdù àti wíyẹn sẹ́yìn ibi tó ní àdù ní maka àti madina. a gbọdọ rí kìrìsìtẹ́nì maka a sì gbọdọ rí àtàwọn ìgbèríko kan lẹ́gbẹ̀ẹ́ njọ́ ta ń ka aka àwọn ìlú kan tó já sí pé irú rẹ̀ gbọdọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́gbẹ́ wọn. ṣùgbọ́n lẹ́yìn ibẹ̀ yẹn àtàwọn tó so mọ́ àwọn pọ̀ tá a kà mọ́ gbogbo ibi tó bá wọn kẹ́yìn ó wà láyé. Ẹ jọ máa ṣayé ni. Ẹ jọ máa rólu ẹ lọ. Àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí. Kí ni jẹ́ bẹ́ẹ̀? Ayé ò máa fẹ́ lọ́nì. Só ti ìfẹ́ tó ni. Síjà bó dé sí ìfẹ́ tó ń bí afẹ́. Kò ṣáà fẹ́ débi rí. Ìgbà tó ló fẹ́ débi. Bẹ́ẹ̀ni, kò fẹ́ débi tòótọ́. Wọ́n máa ń pò ìwọ̀n mi fẹ́ máa bá wọn dá wá kà yẹn. A ní ó di ìpamọ́ rẹ̀ kàílà. Kàílà ni mi. Abubakumọ́lá. O bá fẹ́ la ìpamọ́rin ni o gbà lọ. Nítorí bá wà ń bọ̀. Tàwílù nù. Tàwílù ni. Mo wá wọn orin yẹn wípé ajá sí pé oko ni bíbà yìí jẹ́ níjọ́ tí ọ̀rọ̀ yẹn jáde. Wọ́n lọ ṣe yọ bẹ́ẹ̀. Ẹ̀gẹ́ ọ bẹ́ẹ̀ gbọ̀nsẹ̀ ni lọ wájú lọ́n. Wàtàmàt kálímàtù rọ̀bìkà lè amúlẹ̀ ànàjà ànàmà mi lálẹ́ jẹ́ nà tí wọ́n nà sí àjẹ́ máa ń yìí. Àtàfárúkú fi dín mọ́dọ́rù wà ń bẹ̀
sugba bi ma do aru se wa nbe to agba mara ni to pe mo ba lo ni gba mara o ko ba esin je funra re o si tu lo jiya lodo Olorun tori pe ije eyan to wa lara re to ba yi wo le bashar ije eyan to wa lara re yo ku lara re o tu wa ba esin yen je mara e lara Allahu akbar kilo de to gbeja ti elesin keji kilo de kilo baja rasulullah sallallahu alaihi wasallam ko te di pe madina dan to da won pe odun kan ni amu solib odun agbelebu akokunlo awon yahudu to ba nbe a fe se odun agbelebu won won wa toro eti tarafu eti aram won wa fe lo won fe lo be a division odun anabi ne la lo sallallahu alaihi wasallam ala lo be ma fe lo egbe mashallah ni kin se nu mashallah o tarafu be aram ta ke de se pe o sun ma mashallah si tan yaya ta ba ni taraf tori pe in tan pe ni aram ni madina lati bi ti won sin anabi sin yen titi de jabal hud ni aram boy just pe ntan pe ni aram ni maka oni bi ti yan na de ni maka won o si ti aram o si ti fe de jabal hud aram o ti fe de be ibi ti aram de ni maka ko ti fe de be disin oh bo eti ibe ni tori pe awon ma ta lo ni bi ni jona awon kristiani ijona awon fi otuto se esin won awon muslimi ijona won fi otuto se esin won awon muslimi eni afo to se esin wa kristiani eni won ofo to se esin won tori pe kini yen pade ara won ninu ise won ati nu oro won ise wa toro wa ko wa pade ara won mo awa korira wa bi nkan mi awa korira wa bi nkan mi kilo de to le korira mi ah mo dupa lodo Olorun alhamdulillah ya ka nbe ni idowa ka ngba ta bi afa wa kan na wa afa yi ta fe ko jade to yana kristiani ni baba wa wa feran yayi ife ti baba wa ni si yayi emi na wa feran yayi o wa wa njo suna o wa gbe afa ta wi o gbe dani bayi o wa bere si sadua fun ni bi a se ma gba sadua fun laarin ara won ni church ni church a bere si sadua enikan wa wole o le wo la fa gba laaye yi ah mo ni gba laaye fun kini sin wa le danu nitori ko je bi mi o wa nlo si kristiani baba mi bi mo se gba tun feran re nu o sin feran mi na Allahu akbar mo se baba mi tun feran re nu ni o sin feran mi na abi kora awon afa kan tan gbagbo ye Olorun ba mi ke itikanu Abdulgani la npe kan ima Allah olokoko bi omo kan to ni wa ba nse suna re fatihatul kitabi fatihatu la npo mo na afa na e ko lo pada wa tan si je ni ti mo like pupo bo n se wole o ko nbo segbe mi ni won so pe ki la nse awon lagbo yin alagbo yin so atafaruku fi din fi imadar kesin wa ma papo ama be lo to pe ni ra nbe nbe sugba agba mara ni wal itilaf fi usul al ayat wal masali al hamma usul al ayat ne ni papo mara won ise kan lara ilu kan si ilu kan abi country kan si country kan a o le mu country kan si country kan le bi jo country keji
benen le lembe legbe wambi je wojoya usul itilafu fi usul al ayati wal masali al khamma la america talaka ko ni joko ko ma ronu pe iru aye wo lo nwa ki lo nfe je lasiko yi oni o pe eto won nu ni be no eto ti wa na jo awon kan ni won fa gbogbo nto jora awon yen ku nbe e ri pe jije mumu tele o fa ka lodo wa daada won pe e di e kan le di e muritada ahayakumullah ah di e kan di e tan tan gba na wa ni e di e muritala ni ko lo ra wa fun mi o a tun pe suti kan ni e kan na go wanu o te wa so nje ta fi name awon lori wa mo bayi ayiwa ayiwa Allahu akbar al itilafu fi usul al ayati wa masali al am Allahu akbar awon resi resi ti won se sinu da pe ni ofada rara ofada ko resi alalafia le ti mo wi yin kiluko abi won pe lo kokan iresi ni ogun bayi gbongbongbon bayi ni boya le yin ba chinese rice abi chinese ke njo ni chinese de awon resi ni kuku kuko ogun bayi ni abuko ko mo emi ma dogbon ra eyan o le se ju e meje abe meta lo no la lo no palo wa no kini lo wa no pali Allahu akbar pali kekere bayi pa ki se pe pali yen kere ju o pali yen ga die no pali yen lo wa mo gbagbe oruko re ni o mo nwu dada o de ni esi agolu mewa koni ku port be ni be ba si tu wa je ta ebi o tu ma wa pa yan eh ah mo wa nso fun yawo mi mo ni ese ta ba jere isi njohun ayo dada o di role ka to jeun mo be ba jere isi ni sin bi gba te yan mo mi ni yo fe ma tu ma si ase mi ni kan ni se ni oni be ni lodo to na Allahu akbar illa marahima rabbuka walidhalika khalaqahu ala ni tilafu yen tori e na ni mo fi da yin gbogbo ilu yin o ni jora won iwa yin o ni jora yin isesi yin o ni jora yin wa tammat kalimatu rabbika mo bolo nse fe se yen ti pe ti pe ti pe la amla an jahannama min al jannati wan se ajma'in ina to nda kale eyan atarijanu ni o ko si en ti o si ko si nu eniyan ohun ma base ije to ohun obi ko sinu na lo en ti o ko sa alijanna yo ma base alijanna lo eyi to daju ni kọlọrun ba wa ṣaanu awọn ijọba wa orilẹede wa amen awọn ti wọn bukata ti wọbẹ pada ọlọrun ba wa tẹmi wọn ṣe amen awọn kan ọlọrun tẹmi wọn ṣe ti wọn ṣe gba aye fun talaka ti iyatọ ofisi laarin talaka ati olowo nigba ti mo kọkọ lọ si umura akọkọ ni 1986 86 bẹni bi shengi le yan fi gba lo umura ni nisin mili ni mili na mi gba te pe won le gbogbo eyan ku o nibi giga ko ma seku awon nikan ninu giga le ide o si da oni ba mu olowo nikan lo nina le bayi masali wal hamma awon olosi ni ko ni won sun tori pe a jo nlo aye ni a jo nlo orun ni a jo nlo osupa ni a jo nlo afefe ni a jo nlo ilu ni Allahu akbar a jo nlo ilu ni naam ninu awon nkan ti sura yi ko o ti pari abi o wa me o yen ti tan sibe o seun ninu awon nkan ti awon tolorun ba ko sinu sura yi o na ni إخراج قصص الأنبياء بالتفصيل
in tolo nko sibe ni pe o gbe awon iroyin awon nabi olohun o gbe wa bitafasil bitafsil ninun tolo nko sinu surat hud ona ni wi pe olohun salaye oro nipa wa nabi olohun fun wa lekun ere ninu sura yi tokin tori e lolohun fi lo e ri pe ati wonu tutu re lolohun fi lo ukimati summa fusilat alif lam ra kitabun uhkimat ayatuhu summa fusilat min ladun hakimin khabir agbada wo be o le wa je leyan odun mashallah tori jimati nbo ni arafa mashallah na abalonu aya 120 wa kullana qussu alayka min amba'ir rusul ala ni mo wi fun e mo ka fun e min amba'ir rusul awon iroyin awon nabi olon tan ti koja ma nuthabitu bihi fuadaka niti tori kemi re o le rin le yi pe iwo nikan ko awon kan ti wa ko to de waja akafi hadhihi alhaq gbogbo nti won gbe wa na ni otuto wa ma'izatun wa dhikra lilmu'minin won si gbe wa si wa won ko ikilo wa fun awon to ba fe gba gbogbo ise won ise kan na ni gbogbo ise won bo ise won je ise kan na ta ba tu wa lo ninu awon kan ti sura yi ko maro mara al amru fil istiqama al amru fil istiqama al amru bi istiqama fi din inshallah bil istiqama fi din duduo pelu esin na suratu hudina lo wa 112 fastaqim kama umirta wa nabi fastaqim duore kama umirta ba se pae la se re ni ko se duo ma duo bi wo se fe sori amrun sakilun shadidun amrun dakilun shadidun o kan to le ni to se lagba ki se ogbe en to wa ni islam sakilun shadidun ala nafs lo do temi temi islam o o se tori pe be yan ba fe wa duduo o wa sara jihadun nafs o be lati nu emi re ni kasin re o te duo pelu re ko ma re o to duo pelu re o ke wahala to po ni jihadun nafs o gogo be mi re jana o segun re wa sabru ala ada'il wajibat allahu akbar gba won to josuje to je ko ma se o wa nisu lati ma discharge responsibility re ah you are nigbati olorun ba ke baba gba nipa morin amen nigbati won ku laye ti n ba fe jade lati nu le ibo sititi ojo mo wa chi mi tori pe gbogbo awon eyan gba na won wo mi pe o be to fi lawa ninu sile o be to gerun pa re mọ̀rẹ́ ni tó dìdì wá attack ni pé kí ló ń ṣe bàbá ẹ̀ ti kú gbé láwà níyẹn sílẹ̀ kò dẹ̀ fárún gbọ̀n yẹn kò gbé kó lọ já ayé orí rẹ̀ tó wá yin vogue nìyẹn á ṣàlàyé ẹ̀ fún wa bí n bá bá fẹ́ jáde bọ́sí títì ṣe súnmọ́ bíbà yìí tó ń mọ̀ wá wò pé ṣé mi nìkan kọ́ ni wọ́n máa wù báyìí mọ̀júmọ́ báyìí bíi pé mi nìkan ni mò ń rìn lásìkò yìí.
jihadu nafsi wa sabru ala adahi le wajibat. Allahu akbar. E wa jagun temi temi lati ma se gun to je ke ma se ngba na. Afi bayin bayi. Ti beni. Ko si ro nun to wi. Beni. On lo fi ba mi bayi. O fi ka awon yawo don je le a. Iya Ibrahim. Ibrahim Amsa. Ibrahim Abdul Salam. Seja buru mi ati yawo mi. Ti won ba fe lo lati bi lo si Ondo Road. Lati eyin jadambe lawon eyin o ti ma fi won ku yeye. Allahu Akbar. Abi kan ma le aja si won. Naam. Fastaqim kama umirta. Imayatuha min al-mubikat al-mulikat. Wa duro lati so esin re ko ninu to le pare ko lara re. To pe to ba ti le duro lati so esin re ko nibi to le pare ko lara re. Bo se nlo tan bayi le esin yen na tele e. Allahu Akbar. Yoko ma kudanu ko la. Fastaqim kama umirta. Fastaqim kama umirta. Sa duro pelu bi won se gba pe ko duro pelu esin. Se ama yi pe bi ti mo tin tiju. Ibe na ni mo ti wa nsola. Allah. Lawo suru. Asabru ala hadahi al wajibat. Ere ki se bari o. Isise wo be ni o. Oto ni faari, oto ni keyan wa sise wonu te ba se pe iran wa ma fe keyan o ma dressing daada. Aso gboro bayi lohun mi ni wiwo. Ju awon agbada lo. Aja agbada lo. Abayo to ba fe. Tayo. E to ba fe mi like. Sunwa iran wa tan ba tin ri e pe ohun wo so ru kan da won ro pe boya o si die die nta. Oni tin ni. Ba si ni aso to papo ni wiwo fun lowo ati talaka ni. Ni Saudi gboro na ni. Olowa quality jura won lo sugbon gboro ni na ni talaka wo gboro ni na ni olowo ni wo ti ba se oro ba won emi na ma bura mi ngba mi pe gbogbo e ti mo ko si le yi ti ke se pe ese ni tori ngba eyan ma eyan se ma yo aso lojojumo bi ojojumo lodun aye se se ah naam ninu ntusura yi ko so sura yi in so fun wa atogoyan pe keyin o koja lo Olorun sabilul alaqi Allahu akbar. Ona opahun ni ona opare ni to ba lo sinu 113 wala tarkanu ila alladhina zalamu fatamassakumun naru wala tarkanu e ma seri ila alladhina zalamu soda awon to ye pe zalamu won ti fa bosikun esin won fatamassakum an-naru kina o ma wa gba yin mu wa ma lakum min dunillahi min awliya yato solohun ko si oluran lowo kan to dabi olohun tori eyan to ba se leni to di lola yo ni o to ba di jo mi thumma la tunsharun koni le mu tanasu ni wa ninu n to wa nbenu ni lati fi ma wi pe be yan ba fe tele tolorun tele tapata kolongana kori e ma niyan re baba kan nile yi na ni o olorun ba ke won amen baba koko ko bere te a ba mu owo siwaju won pe olorun ni o aniyan re n so jade
just go Daniel, we call him. Oh, soja di aniya ren soja di. Ninu nto tu ti sura iko sinu unani alhamru bi iqamati salat fi awqatiha laylan wa nahara. Mima kin pelu asiko re. Tori Olorun ba duo lati ma fi daada teyan ba nse fi ti aburu kuro fun yan te ba sese to tobi. Na Surat Hud na lo wa. Wa qimis salata tarafay an-nahari wa zulafan min al-layli. Wa qimis salata. Kirun bo se je ko ki. Iqamatu salati idamatu salati maki kada kan si tarafay an-nahari wa zulafan min al-layl to ba je to fi si osan aila alasari aleto subuma tori pe ile tin ma bo. وَزُلَفًا مِنَ اللَّيْلِ ati to ba oru to sumo oru ona ni magribu ati insha innal hasanati yudhhibana sayyi'at gbogbo irun to nkin yen ni asanati ni daada yen o ma be tari awon asise kuro. Koda o tun ma gba ore lodo Olorun ki lo fi pari e la alika zikra lizakirin eni to le gba ni kilo ita wi jade yi ona le ni ti o ranti Olorun to je kirun ina salata silatu ina salata silatu ni o je ki ranti orin yen orin ni ipari orin yen tun yen na pelu mo se rati tibi ni inna salata irun ta nki silatu ebuni asanati yen lo je rati inna salata silatu inna salata silatu inna salata silatu الامر باقامه الصلاه في اوقاتها ليلا ونهارا اسكوتتي روباجي لوجي كاماكي اسكوتتي روباجي لوجي كاماكي كودا اي تو داجو تي رسول وي ني بي بيري اسكو اورون لوجي كاماكي اكي اوان افا وا رحمهم الله ربا كي افا لاغباجي امين ربا ساليكون كفوا امين awon lo le ko ti ni afa alagbaji fi kirun won ma wo asiko orun yin ni ko si ti si technology ta fi ma asiko technology ta fi ma fi wo ma awon ti ko njo ta won ko won ti mu oye yen sagbari ta ila ba ti wole ba ya afa wa la fi ma pa ila ti de o ti ni pe won mashalashi àwọn ti lọ sàrálà àwọn ti mọ̀ pé ti wọlé àwọn ti mọ̀ pé irun ni ti wọlé láti kí àwọn ti mọ̀ pé ti wọlé tálásàrì bá ti dé àwọn náà láwò bí mẹ́gúrì bá wọlé àwọn náà láwò bí ìṣááyì bá wọlé àwọn náà láwò tóró nígbà tá bá kí ìṣááyì tán ká tó wọlé lọ sùn. wà sọ́bùrù alátọ́ha torí pé irun kíkí láti kí lásìkò tó jẹ kéèyàn ó máa kí sùúrù ni ó. Gidi gan. Mo ti rẹ ẹni tó sọ pé ése so fẹ́ kú ni. Ǹjẹ́ o máa sáré tètè kírun? Mo ní kí ló dé tẹ̀fí ń sọ pé sí mo fẹ́ kú ni. Kí lọ́lọ́ ni a wá ṣe láyé? Ẹ wọ́n ní ká wá ṣèjọsìn ní ṣe báwa là ń ṣe ń tá a fẹ́.
Nba wa debe mo ni ewo ayi lati nbo o baba ti pari ntan se a dide a lo le kirun ewo si masala si won ni ko si masala so ya e wa e ni wa gbo ti to akoko ta kirun asalu ala aki ni abe tent me nta pa na la pa afa alhamru bi بإقامة الصلاة في أوقاتها ليلا ونهارا وصبر سورة هود قوسين هنا نيبي تون شالا يفواني اما كي نغبو غباني اما كي كندا كان سي اما كي الوبو وصبر على طه اصبر نيسو لوري تلي تولوني ان الله لا يضيع اجر المحسنين محسنين ايار انكو 115 واصبر فإن الله لا يضيع أجر المحسنين أرجوني بي با رجو أولاً با نيرا لاري سيني تي بان شي دادا تي وبا تي سي جوسين بو شي توا تي بو سي أوري سي لات أوري أوري أولاً أولاً أبون ألي بون ألي كتالا تي سورة يكو سنو الله اكبر الله اكبر الله اكبر الله اكبر الا انت بيو الله اكبر ميك ويلو اسكو باي سو ولا لو غبي وا معربة الفساد في الارض يا غورا ما وا انا لاتي غوغون جاي باجي لوري ليه لإفسل أمة والأفراد. إكومونيتي والي لا لافيا، ونكالوكو وانا للا لافيا نوليوا. 116 سورة هود كاينة. فلولا كان من القرون من قبلكم أولو بقية ينهون عن الفساد في الأرض. أواتيتي لوني نوايي وتراي نوايي. Won ko aye ko nu baje ewo le yin se nbe ile tun le won pada si die olubaqiyatin yanana lil fasad fil ard illa qalilan mimman anjayna minhum ehe awa kan be tayo won ko lowo parun تبع الذين ظلموا ما اترفوا فيه وكانوا مجرمين اه كان بيتو يبقى لابو سيني وان بوكو انتا وابو وان تان في مبادو ريك بلو بي يابو ني وان تابالي تراي يانا اونا تالي شناها يو عني الفسادي بوكو انتين بانكان جي انتين بانكان جي ني روكوني او بيني نيسين ايبي بي لي بوتاني اوهو emi le bo ta ni oho panti ni kan ni owo ah mani allah akbar ma se allah akbar lodo ara mi ni nsin je dun no fokunrin mi tin wo won be tinu go ma dun e ba le ba try imura obirin jade ko ma je imura be ba te le imura bo lo nse fe ko je imura ti imura manage manage ye ẹja malejere ina òun náà làwọn rapist fi pọ̀ ń gbòòrò ẹ máa gbọ́ bàbá 62 ní rèpù ọmọ 13. ọkọ̀ ní rèpù rẹ̀ rèpù ọmọ 7. gbogbo iye tẹ́ni kó fàṣọ́bù pátá ló ti ń kó jáde àbí ńbo ni fàṣáàdù wà ju ngbà tí òkè ní bá ti hàn síta tí ètí ń bẹ nísàlẹ̀ ti bí yẹn ìtàn ngbà títa bá ti tún yọ síta sí ti bí ò ti yọ ta. Ẹ kẹrìnlá
Eleketadilogun. Eh? Eleketadilogun. Elekerinla. Elekerinla. Kosi ya. La azaba lil umami fi ahli al-islah. Mhm. Tin kan ba tin da ya oni ja awujo. No sura ina ninu hudu ka ina ni 117. Ta ba tin se ntoto. Kosani ti o mu wa. Wa ma kana rabbuka liyuhlika al-qura bi dhulmin. Ala o ni di ati pa ilu kanrun abi ko pa iran kan re nitori pe won o se. Wa ahluha muslihun. Kama chance ngbenu ilu yan kan ma tun le se muslihun. E ja jo je muslihun. In ta npe ni muslihuna la ni tin tun eni ti ki se ohun fun ra re se. Iyato wa laarin so li u muslihun muslihun lentin tun eni keji re se so li u lentin tun ara se lo nikan tan o lori wa ba je yan daada ani so pa fe pin ara o ara pin pin ke ngba ta ri muslihun ninu won ni so adupe lodo olohun alhamdulillah agunle suratu yunus koja awa fe bere Surat Hud Surat Hud da fe bere yi la wa nsalaye ogbo nto lohun ko sibe awa pe ntin bembe usuluddin amma usuluddin al'amma gbogbo ona ti won fi gba yi pe ere yin sin lohun pe ere yin sin lohun gbogbo ona ta fi ma gba yi pe nu josin lere ere yo pelu ijosin o ri pe irun jade nbe iwa na tu jade nbe iwa na tu jade nbe olorun ba ko sanu gbogbo wa amen odun lo ti sun mayi o inshallah awon eto odun ni koju meji lo sara ati ijosin ijosin ti eran pipa ati ijosin irun kiki ijosin eran pipa ati ijosin irun kiki abala koko nu ninu ti odun ko sinu igeji ni sahara igeji ni sahara sugba nisin ninu ran wa sugba nisin ninu ran wa lodo wa nbi ni lejebu o seun nta ma de dudu ni ojude oba oba ko isi nto lodi sinu ojude oba kalo koba kalo ki oba ko si nto lodi baba sodun baba ayo tori pe arika bi pe to ba ri jo keto odun na won ma ngun esin gba ta nabi wa laye sallallahu alaihi wasallam o si nto lodi bi pe to ba di jo keta odun e le sayeye ayeye ti o ni besin je aye ti o ni fun wa ni tuma ti o da aye to ni ba ijomo lu abi je ti o ma fun wa ni islahu ti o ni fun wa ni ifsadu sadu so eyun ni da pupo wo to ba si fe re ran itagba re ba ka ni ora o be ni mo lo le yawo re ran ma ra to koda o wa la ko le pe edi e wole ya be ni o wa nu hadith sunan abi dawud sofu are ni mi o ranti in dagba re ba ranu eran nu lo ra ibn mas'ud won lodun kan ko lagbara eran o si lagbara ko lo bu eran ra loja o wa lo soja o wa ra eran o wa dalu o wa so lokun o wa fi ko eji ka bayi latoja ni tin paruwo bo pe ara le ya mama suudi re o ona ndun are nu na ni ara le ya mama suudi re o allahu akbar ara le ya mama suudi re o ma ba nu je ma si ba are nu je ma si ba are nu je kini wahala kini fitina so ko si lo yidi ko wo so to ba ni nle wa ko kala ra to lohun konu ni ka so n sa ti je tuntun o ti so dun na nu ni awon ma ya wa wa maka bayi eto wa maka wa maka eto wa madina wa madina wa ni oro bi makayi bi ogun lori bi ogun lori e
Eje ka sadura fa won to mi lo atawon to ti lo. To ti lo. Ki won lo layo kan si de ba wa o. Ki won lo layo kan si de ba wa. What's he lo la yo kan si de bare Talia noa at our tea, our yata, knitting my gina, one tama, tanti wambe, tobada coco share, olumba of one la fia. Amen. To want to have you come back, Mamba washing. Ilu bitanti kuro oluwaba asebe amen la la ila ila la amen olorun je kesin wa o ma lekun amen bi dida wa ninu aye ba se nlekun olorun je kesin wa o ma lekun ju be lo amen la la ila ila la assalamu alaykum wa rahmatullahi wa barakatuh alaykum assalam wa rahmatullahi wa barakatuh ni hatu badani biti mi ina la ka du'a ili liman ani abu qirabi sheikh abamo ya ya sheikh li azmani